Ọpẹ́ Elédùmarè àdánidátán lórí ayé Pásítọ̀ Joel Òkè àti Pásítọ̀ Mrs. Adéọlá Òkè ló jẹ́ amọ́pẹ́ wá Elédùmarè mo ní gbọ́pẹ́ wá. Jésù kò sẹ́nìkan. Ọjọ́ bí Pásítọ̀ Joel and Pásítọ̀ Mrs. Adéọlá Òkè ló gbé mi bọ́ síta bí ọmọ tuntun. Mo wá ní mi ò ṣàdédé wá ìpè mọ́mí ọdún ayọ̀ ló jí mi lóní kí n bóun kí ẹni bí ẹni àwọn èèyàn bí èèyàn lóní kí n bóun kí èèyàn pàtàkì kó ọjọ́ bí èní ló pẹ̀ mí wá kú ṣe púpọ̀ rẹ̀ láyé ń bí. Mo wá ní síwájú ohun gbogbo ẹjẹ́ àkọ́kọ́ fìbà fádà ní wáyé ẹlẹ́bùrú ìkẹ́ ọba tó ní gbogbo rírí ṣe àrí ìró àlá ọ̀kan gbòógì tí ń gbénú ọ̀run ṣògo ẹ̀rù tí ń gbẹ̀rú mi agbára tó jagbára lọ ṣé bí baba yín ló lókèlè àbùkù tán òkèlè tí ò ṣeé mì fáyé adúró tini lọ́jọ́ ogun lé àpáta tí ò ṣeé rọ́ọ̀lù ẹni bá rọ́ọ̀lù á kú wómúwómú ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ọlọ́run tó lọ kánrin kéṣe Joel àtàdéọlá Òkè ní wípé àwọn ò lè dúpẹ́ tán bàbá mímọ́ wá gbọ́ pẹ́ wọn. Alágbára gíga ni o. Kí má bàa fàkókò yín ṣòfò mo ló yá ẹjẹ́ àtẹkọ̀ létí kárẹ́lé bàbá tó bí yín lọ́mọ nílùú Ìlọ́ra Ìlọ́bẹ̀ ilé yán Ìlọ́ra Ìlọ́bẹ̀ ilé yán Ìlọ́ra ọmọ àfihàn jọbẹ̀ Ìlọ́ra Ìlọ́bẹ̀ ìlú alákìlójú níbi ṣùgbẹ́ ń ta bàlàbàlà kánú oko ebi Ìlọ́ra níbi ẹ̀gẹ́ ti gbé ń yalẹ̀ lóbè àgbàdo òòjọ́ yín bọ̀kùbọ̀kù ní í yọ mo ní ṣe gbígbó àrò ní bàbá yín ti ń ṣọdẹ ọdẹ tí ò bá tọ́dẹ àlọ́dẹ tí ò ní kìmí mo ní ò gbọ́dọ̀ wọ́bẹ̀ sọ́dẹ torí tó bá wọ́bẹ̀ sọ́dẹ ẹbọra ní ń bọ́rú wọn lásán lọ Ìlọ́ra ló ní gbòòrò àjòjì kan ò gbọ́dọ̀ wọ̀ mo ní torí àjòjì tó bá wọ gbòòrò nílé bàbá tó bí yín lọ́mọ ẹbọ ni wọ́n fi irú wọn ṣe láyé jọ́hun àmọ́ àjòjì tó bá wọbẹ̀ níṣẹ̀yìn wọ́n ń lówó wọ́n ń kọ́lé wọ́n ń bímọ lémọ wọ́n tún ní àìkú baálé ọrọ̀ abúǹdénú ọmọ ṣòkòtò ṣèbẹ́yìn lọ́mọ ojú rábẹ́ṣá mo lẹ́yìn lọ́mọ ojú rábẹ́ṣá tí ò gbọ́dọ̀ fojú kábẹ́ nílé bàbá tó bí yín lọ́mọ ẹ̀yin lọ́mọ Ìlọ́ra Ìlọ́bẹ̀ ilé yán. Ó wá ní ó yá ẹ tẹ́wọ́ àdúrà kẹ́ ẹ máa ṣàmì kíkankíkan mọ́mí ọdún ayọ̀ ló ní kí n sọ fún yín wípé ẹ dàgbà ẹ dògbó ẹ fẹ́rìgì jòbì ó ní dádì ẹ̀yin lẹ́ẹ̀ló mọ́mì gbó lágbára Elédùmarè ẹ ní kúkú àìtọ́jọ́ ẹ ní fàìsàn lògbà ẹ ní rógun dìlọ́dìlọ́ ó dilé ìwòsàn ó lẹ̀ ní dàgbà ná fáwọn ọmọ yín ẹ ní rógun àrùká ó ti lówó rí kò lówó mọ́ ní òní jẹ́pin yín ó wá ní iṣẹ́ Ọlọ́run tó wà lọ́wọ́ yín pé kò ní dòbu ẹni ẹ̀yẹ ẹni yìí ní yín ó ní ẹ ní dẹni ẹ̀tẹ́ ẹ ní kábàámọ̀ nígbẹ̀yìn nílé ológo ó wá ní níwòyí àmọ́dún ẹ ní dàwátì èmi ọkọ ẹ̀dí akéwì náà wá ní wípé ẹ̀mí yín á ṣe púpọ̀ rẹ̀.